Àwọn ọba kìíní orí kejì láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ kẹrìndínláàdọ́ta. Ọjọ́ Dáfídì sì súnmọ́ etílé tí yóò kú. Ó sì pàṣẹ fún Sólómọ́nì ọmọ rẹ̀ pé, èmi lọ sí ọ̀nà gbogbo ayé, nítorí náà mú ara rẹ le kí o sì fi ara rẹ hàn bí ọkùnrin, kí o sì pa ìlànà Olúwa Ọlọ́run rẹ mọ́, láti máa rìn lé ọ̀nà rẹ̀, láti pa àṣẹ rẹ̀ mọ́ àti òfin rẹ̀ àti ìdájọ́ rẹ̀ àti ẹ̀rí rẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ ní òfin Mósè, kí ìwọ kí ó lè máa pọ̀ sí i ní ohun gbogbo tí ìwọ ó ṣe àti níbikíbi tí ìwọ bá yí ara rẹ sí. Kí Olúwa kí ó lè mú ọ̀rọ̀ rẹ̀ dúró tí ó ti sọ ní ti èmi pé, bí àwọn ọmọ rẹ bá kíyèsí ọ̀nà wọn láti máa fi gbogbo àyà wọn àti gbogbo ọkàn wọn rìn níwájú mi ní òtítọ́, ó wí pé, a kì yóò fi ọkùnrin kan kù fún ọ lórí ìtẹ́ Ísírẹ́lì. Ìwọ sì mọ̀ pẹ̀lú ohun tí Joabu ọmọ Seruiah ṣe sí mi àti ohun tí ó ṣe sí balógun méjì nínú àwọn ọ̀gágun Ísírẹ́lì, sí Abneri ọmọ Neri àti sí Amasa ọmọ Jeteri. Ó sì pa wọ́n, ó sì ta ẹ̀jẹ̀ ogún sílẹ̀ ní àlàáfíà, ó sì fi ẹ̀jẹ̀ ogún sí ara àmùrè rẹ̀ tí ń bẹ ní ẹ̀gbẹ́ rẹ̀ àti sí ara sálúbàtà rẹ̀ tí ń bẹ ní ẹsẹ̀ rẹ̀. Nítorí náà kí o ṣe gẹ́gẹ́ bí ọgbọ́n rẹ, kí o má sì jẹ́ kí ewú orí rẹ kí ó sọ̀kalẹ̀ lọ sí isà òkú ní àlàáfíà. Ṣùgbọ́n kí o ṣe oore fún àwọn ọmọ Barsillai ará Gileadi, kí o sì jẹ́ kí wọn kí ó wà nínú àwọn tí ó jẹun lórí tábìlì rẹ, nítorí bẹ́ẹ̀ ni wọ́n ṣe tọ̀ mí wá nígbà tí mo sá kúrò níwájú Absalomu arákùnrin rẹ̀. Sì wò ó, Ṣimei ọmọ Gera ẹ̀yà Benjamini ti Bahurimu wà pẹ̀lú rẹ, tí ó bú mi ní èébú tí ó burú jù ní ọjọ́ tí mo lọ sí Mahanaimu. Ṣùgbọ́n ó sọ̀kalẹ̀ wá pàdé mi ní Jọ́dánì, mo sì fi Olúwa búra fún un pé èmi kì yóò fi idà pa ọ́. Ṣùgbọ́n nísinsìnyí má ṣe jẹ́ kí ó ṣe aláìjìyà, nítorí ọlọ́gbọ́n ènìyàn ni ìwọ, ìwọ sì mọ ohun tí ìwọ ó ṣe sí i. Ṣùgbọ́n ewú orí rẹ̀ ni kí o mú sọ̀kalẹ̀ pẹ̀lú ẹ̀jẹ̀ sínú isà òkú. Dáfídì sì sùn pẹ̀lú àwọn bàbá rẹ̀, a sì sin ní ìlú Dáfídì. Ọjọ́ tí Dáfídì jọba lórí Ísírẹ́lì jẹ́ 40 ọdún. Ní Hebroni ó jọba lé ọdún 7, ní Jerúsálẹ́mù ó sì jọba lé ọdún 23. Sólómọ́nì sì jókòó lórí ìtẹ́ Dáfídì bàbá rẹ̀, a sì fi ìdí ìjọba rẹ̀ kalẹ̀ gidigidi. Adonijah ọmọ Haggiti sì tọ̀ Baṣeba ìyá Sólómọ́nì wá. Baṣeba sì wí pé, àlàáfíà lé ó bá wa bí? Òun sì wí pé, àlàáfíà ni. Òun sì wí pé, èmi ní ọ̀rọ̀ kan bá ọ sọ. Òun sì wí pé, máa wí. Òun sì wí pé, ìwọ mọ̀ pé ìjọba náà tí èmi ní rí, àti pé gbogbo Ísírẹ́lì ni ó fi ojú wọn sí mi lára pé èmi ni ó jọba. Ṣùgbọ́n ìjọba náà sì yí, ó sì di ti arákùnrin mi, nítorí tìrẹ ni láti ọwọ́ Olúwa wá. Nísinsìnyí ìbéèrè kan ni mo wá béèrè lọ́wọ́ rẹ. Má ṣe dùn mí. Ó sì wí fún un pé, máa wí. Ó sì wí pé, mo bẹ̀ ọ́, sọ fún Sólómọ́nì ọba, nítorí kì yóò dùn ọ́, kí ó fún mi ní Abiṣagi ará Ṣunemu lé aya. Baṣeba sì wí pé, ó dára, èmi ò bá ọba sọ̀rọ̀ nítorí rẹ̀. Baṣeba sì tọ̀ Sólómọ́nì ọba lọ láti sọ fún un nítorí Adonijah. Ọba sì dìde láti pàdé rẹ̀, ó sì tẹ ara rẹ̀ ba fún un. Ó sì jókòó lórí ìtẹ́ rẹ̀, ó sì tẹ ìtẹ́ fún ìyá ọba, òun sì jókòó lọ́wọ́ ọ̀tún rẹ̀. Òun sì wí pé, ìbéèrè kékeré kan li èmi ní béèrè lọ́wọ́ rẹ̀. Má ṣe dùn mí. Òun sì wí pé, máa tọrọ ìyá mi, nítorí tí èmi kì yóò dùn ọ́. Òun sì wí pé, jẹ́ kí a fi Abiṣagi ará Ṣunemu fún Adonijah arákùnrin rẹ̀ lé aya. Sólómọ́nì ọba sì dáhùn, ó sì wí fún ìyá rẹ̀ pé, èéṣe tí ìwọ fi ń béèrè Abiṣagi ará Ṣunemu fún Adonijah? Kúkú béèrè ìjọba fún un pẹ̀lú, nítorí ẹ̀gbọ́n mi ní í ṣe, fún òun pàápàá àti fún Abiatari àlùfáà àti fún Joabu ọmọ Seruiah. Sólómọ́nì ọba sì fi Olúwa búra pé, báyìí ni kí Ọlọ́run kí ó ṣe sí mi, àti jù bẹ́ẹ̀ lọ pẹ̀lú, nítorí Adonijah sọ̀rọ̀ yìí sí ẹ̀mí ara rẹ̀. Àti nísinsìnyí bí Olúwa ti wà, tí ó ti fi ìdí mi múlẹ̀, tí ó sì mú mi jókòó lórí ìtẹ́ bàbá mi, tí ó sì ti kọ́ ilé fún mi gẹ́gẹ́ bí ó ti wí, lónìí ni a ó pa Adonijah. Sólómọ́nì ọba sì rán Benai ọmọ Jehoiada, ó sì kọlù, ó sì kú. Àti fún Abiatari àlùfáà, ọba wí pé, lọ sí Anatoti sí oko rẹ̀, nítorí ìwọ yẹ sí ikú. Ṣùgbọ́n lónìí èmi kì yóò pa ọ́, nítorí ìwọ ni ó ti ń gbé àpótí Olúwa Ọlọ́run níwájú Dáfídì bàbá mi, àti nítorí ìwọ ti jẹ nínú gbogbo ìyà tí bàbá mi ti jẹ. Sólómọ́nì sì lé Abiatari kúrò nínú iṣẹ́ àlùfáà Olúwa,
kí ó lè mú ọ̀rọ̀ Olúwa ṣẹ tí ó ti sọ nípa ilé Élì ní Ṣílò. Èyí sì dé ọ̀dọ̀ Joabu, nítorí Joabu ti tọ Adonijah lẹ́yìn ṣùgbọ́n kò tọ Absalomu lẹ́yìn. Joabu sì sá sínú àgọ́ Olúwa, ó sì di ìwó pẹpẹ mú. A sì sọ fún Solomoni ọba pé Joabu ti sá sínú àgọ́ Olúwa, sì wò ó súnmọ́ pẹpẹ. Solomoni sì rán Benai ọmọ Jehoiada pé, lọ kí o sì kọlù ú. Benai sì wá sínú àgọ́ Olúwa, ó sì wí fún un pé, báyìí lé ọba wí pé, jáde wá. Òun sì wí pé, bẹ́ẹ̀ kọ́, ṣùgbọ́n níhìn-ín ni èmi ó kú. Benai sì mú èsì fún ọba wá pé, báyìí ni Joabu wí, báyìí ni ó sì dá mi lóhùn. Ọba sì wí fún un pé, ṣe gẹ́gẹ́ bí ó ti wí, kí o sì kọlù, kí o sì sìn, kí ìwọ kí ó lè mú ẹ̀jẹ̀ aláìṣẹ̀ kúrò lọ́dọ̀ mi àti kúrò lọ́dọ̀ ilé bàbá mi tí Joabu ti ta sílẹ̀. Olúwa yóò sì yí ẹ̀jẹ̀ rẹ̀ padà sórí rẹ̀, nítorí tí ó kọlù ọkùnrin méjì tí ó ṣe olódodo, tí ó sàn ju òun tìkára rẹ̀ lọ, ó sì fi idà pa wọ́n. Dáfídì bàbá mi kò sì mọ̀, àní Abneri ọmọ Neri, olórí ogun, àti Amasa ọmọ Jeteri, olórí ogun Juda. Ẹ̀jẹ̀ wọn yóò sì padà sórí Joabu àti sórí irú ọmọ rẹ̀ láéláé, ṣùgbọ́n sí Dáfídì àti sí irú ọmọ rẹ̀ àti sí ilé rẹ̀ àti sí ìtẹ́ rẹ̀ àlàáfíà yóò wá láti ọ̀dọ̀ Olúwa wá. Benai ọmọ Jehoiada sì gòkè, ó sì kọlù ú, ó sì pa á sì sin ní ilé rẹ̀ ní aginjù. Ọba sì fi Benai ọmọ Jehoiada jẹ olórí ogun ní ipò rẹ̀, àti Sadoku àlùfáà ni ọba fi sí ipò Abiatari. Ọba sì ránṣẹ́, ó sì pe Ṣimei, ó sì wí fún un pé, kọ́ ilé fún ara rẹ ní Jerusalẹmu, kí o sì máa gbé ibẹ̀, kí o má sì ṣe jáde láti ibẹ̀ lọ sí ibikíbi. Yóò sì ṣe ní ọjọ́ tí ìwọ bá jáde, tí ìwọ bá sì kọjá odò Kidroni, kí ìwọ mọ̀ dájúdájú pé kíkú ni ìwọ ó kú, ẹ̀jẹ̀ rẹ̀ yóò wà lórí ara rẹ̀. Ṣimei sì wí fún ọba pé, ọ̀rọ̀ náà dára, gẹ́gẹ́ bí olúwa mi ọba ti wí, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ìránṣẹ́ rẹ̀ yóò ṣe. Ṣimei sì gbé Jerusalẹmu lé ọjọ́ púpọ̀. Ó sì ṣe lẹ́yìn ọdún mẹ́ta, àwọn ọmọ ọ̀dọ̀ Ṣimei méjì sì lọ sọ́dọ̀ Akiṣi ọmọ Maaka ọba Gati, wọ́n sì rò fún Ṣimei pé, wò ó, àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ ń bẹ ní Gati. Ṣimei sì dìde, ó sì di kẹ́tẹ́kẹ́tẹ́ ní gàrí, ó sì lọ, ó sì mú àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ bọ̀ láti Gati. A sì rò fún Solomoni pé Ṣimei ti lọ láti Jerusalẹmu sí Gati, ó sì padà bọ̀. Ọba sì ránṣẹ́, ó sì pe Ṣimei, ó sì wí fún un pé, èmi kò ti mú ọ fi Olúwa búra, èmi kò sì tí ì fi ọ ṣe ẹlẹ́rìí pé ní ọjọ́ tí ìwọ bá jáde, tí ìwọ bá sì rìn jáde lọ níbikíbi, kí ìwọ kí ó mọ̀ dájúdájú pé kíkú ni ìwọ ó kú. Ìwọ sì wí fún mi pé ọ̀rọ̀ náà tí mo gbọ́ ó dára. Èsì ti ṣe tí ìwọ kò pa ìbúra Olúwa mọ́ àti àṣẹ tí mo pa fún ọ. Ọba sì wí fún Ṣimei pé, ìwọ mọ gbogbo búburú tí ọkàn rẹ ń jẹ́ ọ lẹ́rìí tí ìwọ ti ṣe sí Dáfídì bàbá mi. Olúwa yóò sì yí búburú rẹ sí orí ara rẹ. A ó sì bùkún Solomoni ọba, a ó sì fi ìdí ìtẹ́ Dáfídì múlẹ̀ níwájú Olúwa láéláé. Ọba sì pàṣẹ fún Benai ọmọ Jehoiada, ó sì jáde lọ, ó sì kọlù, ó sì kú. A sì fi ìdí ìjọba múlẹ̀ ní ọwọ́ Solomoni.